Àbúrò ló ń kẹ́gbọ́n rẹ̀ káàbọ̀. Ẹ sà mí o rò páyé láti pàdé. Àríyàn wo wádìí ẹ̀mí rí. Ọlọ́run ló mọ̀. Kò lè jáyé. Ṣé wọ́n gbọ́lọ́run ló ń jẹ́fẹ̀? Ọlọ́run kẹ́ni ìfẹ́ fúnra rẹ̀ ìfẹ́ lọ́lọ́run. Orin Kristian kan sọ bẹ́ẹ̀ pé ìfẹ́ lọ́lọ́run, ìfẹ́ sí bàbá, ìfẹ́ sí ọmọ, ìfẹ́ sí ẹ̀mí mímọ́, ìfẹ́ sí ọmọ làkejì, ìfẹ́ lọ́lọ́run. Tọ́lọ́ máa jẹ́fẹ̀ tó bá fẹ́rẹ̀ sí yàn lọ́kàn nípa èèyàn kan. Ẹ máa fẹ́ràn ni ẹ̀ láì sí pé ẹ̀ ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Láì nírègùn tẹ ẹ kàn ti sáàgbé mi ìfẹ́ sí ègùn lórí ẹ ni, mo ṣáà fẹ́ máa ṣe nǹkan fún ni. Ẹ wà níbọ̀ ti tẹ fi ń ṣe. Ẹni ẹ ṣe dada sí yan, kò ṣe dada sí yan, ẹ máa ṣe ni. Irúfẹ́ ẹ lélẹ̀, ìfẹ́ tó pure. Wọ́n lọ sí sọ ní Yorùbá. Yóò lábà wọn. Kọ̀kọ́rọ́ alátẹ̀gangan rè é. Ẹyin èèyàn, ẹ kọ́kọ́ fún mi ní ìṣẹ́, ẹ jẹ́ kọ́kọ́ ṣe kinní yẹn fún iná. Báńgbé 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 báńgbé. Mo kí wọn ní gbàrà, mo kí wọn ní gbòòrò, mo kí gbogbo ayé òjìkìkì tèmi jọ́jẹ́. Mi ò ní wáyé tí nínú ayé òní gbàgbà. Ṣé n bá yí mi ò wá dẹ́kun lọ? Ìdálé ọba bá lè máa sọ ọ̀tọ̀ báyìí. Ẹ ṣàṣẹ kò tí ì sí. Ọgbọ́n olórúkọ ọkọ máa yé o lọ̀rọ̀ ń darí. Ẹgbẹ́rí mọ́ mi ló dájú ẹ lè kí mọ́ mi. Èèyàn tẹ́rí mọ́ mi mọ́ ẹ mà jíjẹ́ tán. Ẹ̀jọ́ àyà kó lè lọ rẹ̀ kí mọ́ mi. Ṣèké wọ́n ti kì lọ fún ẹ nígbà kan. Wọ́n ti kì í lọ fún ẹ ní. Wọ́n ti kì í lọ fún ẹ. Wọ́n ti kì lọ fún ẹ nígbà kan. Ọmọ gómẹ̀. Mo àtún já ẹ sí o ò tún jára ẹ. Wọ́n ti kì í lọ fún ẹni kì í ṣe pé wọ́n ti kì í lọ fún ọ nígbà gẹ́gẹ́ tó bá sọ bẹ́ẹ̀ kò ní bá lù mú. Ó yà tó máa ń gbé máa ń gbé ó dẹ̀ tíra ẹ̀ ọkọ̀ ọ̀dà ẹ̀kùn síkẹ́ lábẹ́ ṣíṣí. Hello. Máa kọrin lọ, máa kọrin lọ, máa kọrin lọ. Kí ni? Máàkì ń dẹ́rù bẹ̀rẹ̀. Hello. Máa kọrin lọ. Tí máa mú gbogbo pa wáìnì ń bọ̀ tó lè kó lè parẹ́ kó sọ pé ó ń bọ́ máa ni. Ó lọ rí tó tún mú kó ní ìmọ̀. Sẹ́yìn dẹ́kun. Wà ń bí máa mú gbogbo pa wáìnì ń bọ̀ tó lè kó lè parẹ́ kó sọ pé ó ń bọ́ máa ni. Ó lárẹ́ tó mú kó ní ìmọ̀. Olówó jẹun wá ló rò rìbùkún lóró. Ẹyọ ọmọ kéékèèké ẹ má bọ ní ìgbà ọ̀la yín jẹ o. Kò séèrè nínú káàkiri ògùn yòrò. Ọbọ orí ọbọ ọrọ. Àwọn tó fi sáàrin àní náà dáadáa. Òun ló sọ mí ìnẹ́fẹ̀. Ẹnì kẹ́kọ̀ọ́ ọmọ tí ìgbà 20 ta sọ mí. Ọlọ́run ẹ farabalẹ̀ ẹ má gbọ̀n ara yín gbọ̀n ni. Ẹ ló kí n sì ṣe sọ́bsidì fún ìrìnàlẹ̀. Ẹ ló. Kí ló dé? Ṣẹlẹ̀ wọn tó dé ṣìkà tó ṣe rere láyé ó dájú ara ayé wọn ò lè gbàgbé wọn. Ṣẹlẹ̀ wọn tó ṣe rere tó ṣèkárí láyé ó dájú ara ayé wọn ò lè gbàgbé wọn. Báṣọrẹ máa ṣèkà ṣe lẹ́sàn-án lọ́rùn láyé làwọn àṣèkà máṣọrẹ lẹ́sàn-án tí ó san wọn. Ṣé wàá rí Báṣọrẹ máa ṣèkà ṣe lẹ́sàn-án lọ́rùn láyé làwọn àṣèkà máṣọrẹ lẹ́sàn-án tí ó. Ẹgbọ́n ta ló lè sọ pé òun wọn kó wá bí kó wá sọ. Ta ló lè sọ pé òun wọn kó wá bí kó wá wí. Ṣẹlẹ̀ dẹ̀ ló lè sọ pé òun mọ́. Kó wá ìjìrà mẹ́rẹ̀. Ta ló lè sọ pé òun mọ́. Ṣé gbogbo ajá ló lè sọ pé òun mọ́. Kórìgbẹ́ kó má jẹ. Ta ló lè sọ pé òun mọ́. Kó wá bí kó wá wí. Ṣùgbọ́n lọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. A ti sọ kí ijó bí mu tí mu sìgá bórí sìgá ṣe. Ṣé gbogbo ajá ló lè sọ pé ó mọ kó yí pẹ̀lú májẹ̀ ta ló lè sọ pé ó mọ.
Pẹ̀lú ọba pèdèpèdè nínú àwọn ọba rédíò tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ àtẹ̀wọ́ ayídà. Kí lorúkọ àlejò wa lálẹ́ òní sà ẹnu oníkan láti gbọ́ pẹ̀ ẹ̀wọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ ọmọta ẹ̀wọ̀n ìbínú pé mo kò wé. Àwọn orúkọ mi ni ẹbá bí yàn nígbé kí lorúkọ ẹlóyìnbó a ní my names are. Àwọn orúkọ mi ni Saidi Babatunde Akorede Okunola Òṣùpá torí òṣùpá lorúkọ bàbá mi. Mo ya orúkọ ẹ lóní mo wá yá lumi tí a mọ̀ pé bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀ kó sọ síbi lọ́kàn pé máa jẹ́ òṣùpá dé nígbà tí mo padà mọ̀ pé bàbá mi ń kọrin mo á rí pé òṣùpá lòun náà ń jẹ́ Marisa ló sọ fún mi bẹ́ẹ̀ pé òṣùpá ni bàbá mi ń jẹ́ ìgbà tó ń kọrin. Ẹ̀sà àtọ̀pàdé yú ẹ̀ àsàpàdé yú ẹ̀ ṣáà ní òye. Láti àwọn orin yín number one títí débi tó dé lénu kò sí ìta àmì kò sí ìta lè gbọ́ tá a pè é ìgbà wọlé sí yẹn kò sí ìgbà tá a ti rò wó ra wo ni a máa ń ya wó ra. Mo wá wo pé kí ló lè fà á mo wá fura pé
ti awon kankan jade nbe to ma nituma si wa ju ori lo awon oro yen o ma nda bi igba ti eyan teyan ka iwe di ofagun wa ogboju ode ninu gboru mo le kerekere do elegbeje ode nkan kan because eyan kan kawe yen a mu yan ku oni bi teyan wa teyan ba ka dada sirem mi awon oro mi si itin lo lezo abi o ma jade mo yin popo bullet how come koko ya nu e kini se so kan ti na be se so temi ba ho ba wa ba ho to lo se ba le yin bo la ro di ni ogbogo okay e cha lo e ma ko lo ko pe o su pa la tete ko se lo ro ti wa oro la fi to feran oro gan ti ma ren to ni aka ijoba soro ma da ke fun kan soro ma gbo oro to so e to ba wulo fun nbe ma mu dani Olorun ma npo won no one is an island of wisdom. So mo yin mo egba mo lo da won lo ma fi kun won tin to lo fun yin. Se lati oro te ba to papo yin Olorun ma fun yo ni mi si e tun fi se nkan mi. E ti get nkan to mo so. Oye mi. To ba ta won scientist ba invent nkan. Wa ma fa ile fe lo mi lati se further research lori e. So further research mo se ni most ina won oro ta won lo mi ba so. E lo mi ko so da le ni. E ma tun wa pada device lilu oro e lona bomi to ma tun ju nkan ti eni en so lo tori pe mo fe ro oro kan ma n gbe oro yen bo akoko be ni pe yaya mi o gbo yoruba gan eni e gan re kan ma pe yoruba awon yoruba ti mo gbo re no ti ma gbo gba to kan laye eni mo ti gbo re mi gbo ri lati so to se so o ma ni bebe ku be ibe lo nbo e gbo bebe ku be ibe lo nbo o mi what goes around comes around. Awon lo mi n so sugbo bo je so ti en. Ko na che so. O tun ma so mi pe barugba ku wa, ani barugba ku nbe. Sugbon ibaruba ni baba nla. Oni baruba oni lo to ibaruba jina. Sugbon barugba ku ni baba nla baba baruba. Ma tell you wa be there since the chat for that. E wa ni eyan ni je ni eniyan je mi ran lo. Saidi bariba ku nbe bi baruba jina. Eyan ni eyan kan je eyan kan. Eyan ni je ni yan ko tun wa ju wa la loke abolo ba wa ju so awon akawe oro ni a ma fi se ko sibi to nje baribaku so bi to nje baruba wa pe ti o ba lo ohun to nkan kan wa tun pada re to tun ju e lo olohun nikan lo ju everybody lo to fi oro akawe to fi se nje so iya iya mi ma hun yoruba to de pe e ro pe yoruba to so ti pe ti pe ni o ma hun ni inu oro to ba sa ko so pe nkan bayi iru baribaku baruba mi gbo lenu nkan ri eni mo ti gbo eme ebebe ku